quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. الحمد لله على إحسانه والشكر له على توفيقه وامتنانه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشانه وأشهد أن نبينا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما. أما بعد فاتقوا الله عباد الله، اتقوا الله حق التقوى، فاتقوا الله منارة الهدى والإعراض عنها السبيل الشقاء. أيها المسلمون، خلق الله لخلق لعباداته وهو سبحانه غني عنهم ولا غنى لهم عنه، والحاجتهم إليه أوجب عليهم عبادته، فأول أمر في كتابه هو عبادته. وقال الله في محكم التنزيل بعد الاستعاذة والبسملة: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. ومن فضل الله على عباده أن نوع لهم العبادات، فشرع لهم أفضل الصلاة وأبوها بعد الفريضة. قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصلاة بعد الفريضة الصلاة الليل. وقال أيضا: أحب الصلاة إلى الله صلاة الليل، متفق عليه. وأداؤها بإخلاص من العلامة التقوى. قال سبحانه: إن المتقين في جنات وعيون آخذين ما آتاهم ربهم إنهم كانوا قبل ذلك محسنين كانوا قليلا من الليل ما يهجعون. وهي مكفرة للسيئات ماحية للخطايا. قال رسول الله صلى الله عليه وسلم لمعاذ رضي الله عنه: ألا أدلك على أبواب الخير؟ الصوم جنة، والصدقة تفتي الخطيئة كما تخفي الماء النار، وصلاة الرجل في جوفه الليل وهي سبب رحمة الله. قال صلى الله عليه وسلم: رحم الله رجلا قام من الليل فصلى. أبو داود. وكان يقوم من الليل
حتى تتفتر قدماه ويقول أفلا أحب أن أكون عبدا شكورا. رواه البخاري ومسلم. وقال أيضا في محكم التنزيل: يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. وقرأ ابن عمر رضي الله عنه: أمن هو قانت آناء الليل ساجدا وقائما يغذر الآخرة ويرجو رحمة ربه، قال ذلك عثمان بن عفان. بارك الله لي ولكم في القرآن الكريم ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسولنا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم. أما بعد, louange à Allah pour sa bienveillance, remerciement à lui pour son succès et sa gratitude. J'atteste qu'il n'y a de divinité qu'Allah, le seul qui n'a pas d'associé ni de partenaire. Et j'atteste également que notre maître, le bien-aimé, le sceau de Muhammad, le sceau des prophètes, sallallahu alayhi wa sallam, Muhammad est son serviteur et son messager. Que la paix d'Allah ainsi que sa bénédiction soit sur lui, sur sa famille, ses compagnons et tous ceux qui auront emboîté leur pas jusqu'au jour de la résurrection. Serviteurs d'Allah, craignez Allah d'une véritable crainte. Et sachez que par la crainte d'Allah est le phare qui illumine la direction de l'homme. Le fait de se détourner de la crainte est le seul véritable chemin du malheur, qu'Allah nous en préserve. Ô musulmans, sachez qu'Allah a créé l'homme pour l'adorer. Lui, Allah, gloire et pureté à lui, n'a nul besoin d'eux, alors que lui est indispensable. À cause donc de leur besoin de lui, il a rendu son adoration obligatoire. Le premier ordre relevé dans son saint livre est son adoration. Il dit: Ya ayyuhan nasu ibudu rabbakum alladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. Ô vous les hommes, adorez votre Seigneur qui vous a créé, ainsi que ceux qui vous ont été précédés. Peut-être craignez-vous. Parmi la grâce d'Allah sur ses serviteurs, il y a le fait qu'il a la diversité des sortes d'adoration pour eux. Il a légiféré la meilleure salat et la plus aimée auprès d'Allah après la salat obligatoire. Le prophète sallallahu alayhi wa sallam a dit: la meilleure salat après celle obligatoire est la salat de la nuit. Il dit également: la salat la plus aimée par Allah est la salat de la nuit, rapportée par les deux imams. Accomplie avec sincérité, la salat nocturne est un signe de piété. Allah, gloire, lui a dit: les pieux seront dans les jardins et parmi des sources, recevant ce que leur Seigneur leur a donné, car ils ont été auparavant de bienfaisants. Ils dormaient peu la nuit, et aussi aux dernières heures de la nuit, ils imploraient le pardon d'Allah. Très chers frères et sœurs dans la foi, la salat de nuit est une expiation pour les mauvaises actions et les péchés. Le prophète dit à Mohammed, qu'Allah soit satisfait de lui: ne devrais-je pas t'indiquer les portes du bien? Il dit: pourquoi pas alors? Le jeûne est un bouclier.
La charité éteint le péché tel que l'eau éteint le feu, ainsi que la salat d'un homme au milieu de la nuit. La salat de la nuit fait partie des causes par lesquelles on obtient la miséricorde d'Allah. Le prophète nous dit également en ces termes qu'Allah fasse miséricorde à un homme qui s'est levé la nuit et a prié, rapporté par Abu Daoud. Le prophète se levait aussi dans la nuit pour prier jusqu'à ce que ses pieds s'enflent. Et lorsqu'on lui questionnait de la raison, alors que tous ses péchés lui ont été pardonnés, il disait: n'aimerais-je pas être un serviteur reconnaissant? Vu tout ce que Dieu l'a déjà fait, il veut toujours être parmi les reconnaissants envers son Seigneur. C'est pourquoi il se levait dans la nuit pour faire des prières nocturnes. En elle se trouve le soulagement de la poitrine, c'est-à-dire ceux qui ont l'habitude de faire la prière nocturne, le Qiyam Layl. En cette prière se trouve le soulagement de la poitrine, la paix de l'esprit et le plaisir du cœur. Ibn Hajar, qu'Allah lui fasse miséricorde, a dit: dans la prière nocturne réside un secret pour la bonté de l'âme. La salat nocturne est aussi l'une des causes d'accès au paradis. Allah le Tout-Puissant a dit: ils s'arrachent de leur lit pour invoquer leur Seigneur par crainte et espoir. Ils font l'aïe de ce que nous leur avons attribué. Aucun être ne sait ce qu'on a réservé pour eux comme réjouissance pour les yeux en récompense de ce qu'ils œuvraient. Abd ibn Salam, qu'Allah le soit satisfait de lui, a dit: la première chose que j'ai entendu le prophète sallallahu alayhi wa sallam dire lorsqu'il est arrivé à Médine: ô homme, répandez la paix, afsus salam, donnez à manger, maintenez les liens de parenté et priez la nuit pendant que les gens dorment. Vous entrerez au paradis en paix, rapporté par Al-Tirmidhi. Serviteur d'Allah, celui qui accomplit régulièrement les salats nocturnes, cela sera dans les plus hauts élevés du paradis. Le prophète l'a dit également: il y a des chambres au paradis dont on peut voir l'arrivée, dont on peut voir l'arrière de leur intérieur et de leur intérieur leur arrière. Alors un bédouin se leva et dit: à qui est destiné, ô Muhammad? Et le prophète lui répond: pour ceux qui parlent honorablement, nourrissent les gens, perpétuent les jeûnes et prient la nuit pendant que les gens dorment. Et quand on dit pour ceux qui parlent honorablement, vous savez, entre nous, il y a des gens, quand ils vont te parler, ils vont te répondre à tes propos, tu vas te perdre debout. Donc le musulman est celui-là qui parle honorablement avec son frère. Le musulman est celui-là qui parle avec respect pour son prochain. Le musulman ne parle pas n'importe comment, car le bon comportement fait partie aussi de l'adoration. Celui qui donne à manger à son prochain, il ne cherche pas à savoir s'il a faim ou pas. Il fait l'aumône, il fait la zakat, il partage à tout moment. Il le fait pour soi-même et non pour autre. Le jour de la résurrection, il aura devant lui tout ce qu'il a pu faire dans ce bas monde. Et ce qui est encore intéressant, on nous demande toujours de garder les liens de parenté. Dans ma famille, il y a les sorciers. Dans ma famille, il y a les sorcières. Je n'ai plus rien à faire avec mes familles. Je n'ai aucun compte à faire avec ma famille. Chers frères et sœurs dans la foi, les liens de parenté sont très importants auprès d'Allah et auprès de son prophète sallallahu alayhi wa sallam. Tout ce que vous voulez faire, faites-le à cause d'Allah et non à cause d'une personne. Ne faites pas parce que il y a quelqu'un dans la famille. Ne faites pas parce que telle personne dans la famille est à tel poste. Ne faites pas parce que telle personne est riche. Ne faites pas parce que telle personne, quand je vais le faire,
il va m'offrir quelque chose. Il faut le faire à cause d'Allah. Qui est celui-là pour qui toi tu veux faire du bien pour ta famille? Qui est celle-là pour qui, à cause de lui, tu veux faire du bien pour ta famille? Qu'est-ce qui prouve que celui-là sera là demain si ce n'est Allah qui va rester avec toi? Donc, chers frères et sœurs en islam, les liens de parenté tels que nous constatons aujourd'hui, les gens fuient les familles. Je ne vais plus jamais rentrer parce qu'il y a les sorciers dans ma famille. Les sorciers sont partout. Et ils peuvent t'atteindre à tout moment. Les sorciers sont partout. Même à Kamchaka, s'ils veulent t'atteindre, ils vont t'atteindre. Donc ce n'est pas à cause de quelqu'un dans ta famille. Ce n'est pas à cause de sorcier dans ta famille que tu vas dire non, que tu vas rejeter ta famille. C'est interdit dans la religion musulmane. Chers frères et sœurs en islam. Aussi Allah ordonna-t-il à son messager de l'adorer par la prière nocturne afin d'atteindre les plus hauts degrés. Allah a dit wa min al-layli fatahajjat bihi nafilatan lak asa an yab'asa rabbuka maqaman mahmuda. Et de la nuit consacre une partie avant le pour les salats surrogatoires afin que ton Seigneur te ressuscite en une position de gloire. Depuis lors, le prophète n'a plus jamais délaissé ni en voyage, ni étant résident. Donc depuis ce temps que Dieu a ordonné, le prophète sallallahu alayhi wa sallam n'a plus jamais laissé les prières nocturnes, même s'il est en voyage, comme s'il est à la maison. Et le prophète sallallahu alayhi wa sallam a reçu l'ordre de se lever la nuit pour adorer son Seigneur pendant la moitié de la nuit, d'en rajouter ou d'en soustraire un peu. Allah a dit Ya ayyuhal muzammil qum al-layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi wa rattil al-Qur'ana tartila. Oh toi l'enveloppé dans tes vêtements, lève-toi pour prier toute la nuit excepté une petite partie, sa moitié ou un peu moins ou un peu plus, et récite le Coran lentement et clairement. C'est précisé, il ne suffit pas de réciter le Coran. Même si c'est une page que tu veux réciter, il faut que tu le récites lentement et clairement pour ne pas avoir à commettre des erreurs. Parce que le peu de lecture que tu feras dans la nuit, ces bénédictions sont énormes. Beaucoup sont les compagnons qui ont emboîté les pas du prophète sallallahu alayhi wa sallam. C'est le cas du troisième calife de l'islam, Ousmane, qu'Allah soit satisfait de lui. Lorsque Abdullah, fils de Omar, lut le passage coranique, quand Dieu dit Amman huwa qanitun ana al-layli sajidan wa qa'iman yakhzar al-akhirah wa yarjuna rahma rabbi. Est-ce que celui qui, aux heures de la nuit, reste en dévotion, prosterné et debout, prenant garde au-delà et espérant la miséricorde de son Seigneur, il dit ça, c'est Ousmane bin Affan. Donc, les califes sont déjà partis. Nous voici aujourd'hui, nous en tant que musulmans, qui, parmi nous, bon nombre sont là parmi nous, qui négligent les prières nocturnes. C'est vrai, les prières nocturnes, si Dieu ne t'accorde pas la facilité de le faire, tu ne pourras pas le faire. Même si tu mets ton portable, si tu t'en réveilles sur n'importe quelle heure, ça va sonner, tu vas encore couper. Par contre, d'autres, quand l'heure sonne automatiquement, ils se réveillent. Donc, c'est Dieu qui facilite la prière nocturne. Nous demandons à Allah le Tout-Puissant de nous compter parmi ceux-là à qui Dieu va faciliter les prières nocturnes. Parce que les prières nocturnes font partie des adorations les plus nobles par lesquelles Dieu accepte les prières. Qu'Allah nous guide tous dans le droit chemin. Qui nous compte parmi ceux-là qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure façon. Qu'il guide nos pas, qu'il raffermit nos cœurs. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Ada ọpẹ́ fún Ọlọ́run Ọba. Ada ọpẹ́ fún Ọlọ́run Ọba àjọkẹ́ ayé. Ada ọpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣọ́ wa láti ìjẹjọ fi wá di oníta wà yìí. Ọba náà ni a dú ọpẹ́ fún. Kò wá sí nǹkan kan tá lè ṣe fún Ọlọ́run
tí ìbá ṣọpẹ́ kò wá sí oore tọ́lọ́run lè máa ṣe fún wa kò wá sí ìtàlẹ̀ fi san ìsan oore náà tí ìbá ṣọpẹ́ kò wá sí bí inú wa ṣe lè máa dùn tó láwárùn pé inú mi dùn títí kí ni mo lè fọ́lọ́run nísìnyí kò sí kankan tó lè fọ́lọ́run ọpẹ́ yìí náà rẹ̀ bákan náà kò wá sí bí inú wa ṣe lè máa bàjẹ́ náà tó ló máa rò pé ṣé mi lọ́lọ́run sì ṣe léyìí fún èmi tí mò ń kírun fọ́lọ́run lójoojúmọ́ èmi tí mò ń jọ́sìn èmi tí mò ń yan náfìlà èmi tí mò ń ṣe sàárà èmi lọ́lọ́run wá ṣe léyìí fún ọ wá torí ẹ òfin ní jọ́sìn mọ́ ó torí ẹ òfin ní kírun mọ́ ó torí ẹ òfin ní ṣe gbogbo iṣẹ́ dáadáa tó ń ṣe òfin ní ṣe mọ́ tọ́lọ́n bá fi ẹlẹ́bẹ̀ẹ́ tó bá ń lọ tí gbogbo nǹkan náà bá ń dùn bí wọ́n ṣe ń fẹ́ tí gbogbo oore náà bá ń wọlé bí wọ́n ṣe ń lérò bí gbogbo àánú náà bá ń wọlé sí ẹ bó ṣe ń lérò sí ìgbà olùfẹ́ arántí ọlọ́run ìgbà olùfẹ́ fàyọ ọlọ́run balẹ̀ ṣùgbọ́n tí a bá lọ títí tọ́lọ́n bá ń fi àwọn tí ó máa jọ bí àdánwò lójú wa fi kàn wá láàmà ronú pìwàdà láàmà ronú lọ́sọ́dọ̀ ọlọ́run gbogbo ohun tọ́lọ́n bá ṣe fún mùmínì gbogbo ohun tọ́lọ́n bá ṣe fún mùsùlùmí ọlọ́run ṣàbúrú ọlọ́run bàbá àlèkè ọlá kìí ṣàbúrú ọlọ́run fi ń wo ìgbàgbọ́ wa ni ǹjẹ́ àdánwò tí mo gbé léyìí ǹjẹ́ ó lára gbà á sí ǹjẹ́ àdánwò tí mo fi kẹ́yìn ǹjẹ́ ó lè gbà á ìdílé gbogbo wa pátá ọlọ́run ṣe wá ní ẹrú tí ó máa dú ọpẹ́ àwa dú ọpẹ́ fún ọlọ́run lẹ́yìn gbogbo dáadáa tí ń ṣe fún wa wa shukru la ala tawfiki wa imtinanihi àwa dú ọpẹ́ fún ọlọ́run bákan náà ọba àwọn ni ọba tí ń fi wá ṣe kòǹgẹ́ àánú ọlọ́run ọba tí ń fi wá mọ̀nà ọba tí ń ṣe oore fún wa lásìkò tá a lérò ọba tí ń ṣe ìdẹ̀ra lásìkò tá a ń retí ìdẹ̀ra ọba yìí náà làwa dú ọpẹ́ fún àwa jẹ́rìí pé ọlọ́run ọba yìí kò pé méjì àṣọ náà ni kò lálàfiwé kò sẹ́ni tó dàbí ọlọ́run kò sẹ́ni tí àfiwé ẹ̀ tó ọlọ́run kò sẹ́ni títí tóbi ẹ̀ tó ti tóbi tó ti ọlọ́run kò sẹ́ni tá lè wọ́n pè ní kábíyèsí tí ìbá ṣe ọlọ́run gbogbo ohun tó tóbi tí ń dàbí ohun tó tóbi lójú ti wa yóò máa bẹ lábẹ́ tí tóbi ti ọlọ́run bá ní gbogbo ohun tó kàkà tí ó máa dàbí pé kò sí nǹkan kan tó tún ga tó mọ́ yóò máa bẹ lábẹ́ gíga ti ọlọ́run bá ní ẹ̀rí ọlọ́run yìí báyìí náà làwa gbé títóbi fún àwa jẹ́rìí ẹ̀ pé kò pé méjì àṣọ náà ni èyí tí ń ṣe àìmọye oore fún wa ń sì fi oore náà lẹ́gbàá tó bá ṣe fún wa ń fi wá mọ̀nà lérí ẹ̀ bákan náà àwa jẹ́rìí pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọlọ́run ni kìí ṣe ọmọ ọlọ́run ẹrú ọlọ́run ni mo ṣe bí ànábì bẹ́ẹ̀ nánú bí ẹnì kọ̀ọ̀kan tiwa náà ṣùgbọ́n ọlọ́run ṣe ànábì lẹ́ṣà nínú gbogbo ẹ̀dá lọ́lọ́run sọ di òjíṣẹ́ ìkẹ́ àti ọlọ́run kúmọ̀ lọ́ba ànábì wa Muhammad gbogbo ìyàwó ẹ̀ gbogbo sàhábà tí wọ́n gbà fún gbogbo àlèhùnmọ̀ tí wọ́n tẹ̀lé ìkẹ́ ọlọ́run àti ọlọ́run kúmọ̀ lọ́ba wọn jàmá lọ́kùnrin àti lóbìnrin gẹ́gẹ́ bí mo ṣe wọ́n sọ fúnra wa ní gbogbo ìjọ mẹ́jọ ẹ jẹ́ á bẹ̀rù ọlọ́run ẹ jẹ́ kí á bẹ̀rù ọlọ́run fattaqullaha ibadallah ìbẹ̀rù ọlọ́run wá péríṣiríṣi hakọ̀ taqwa ẹ jẹ́ á bẹ̀rù ọlọ́run ní ti pàápàá ẹ má máa jẹ́ á máa fi ìbẹ̀rù ọlọ́run ká máa fi ọlọ́run bá fi ọlọ́run ohun tí mo ń ṣe yìí èmi náà máa ń pé kò dáa ìtún ní ṣe mọ́ ọlọ́run foríjì mi tó bá tún dà àyàn ọ̀sẹ̀ kan á tún padà sí díẹ̀ á tún wá foríjì lóòótọ́ ọlọ́run ọba inna Allaha ghafurur rahim ọba aláforíjì tí sì máa ń ṣe ìkẹ́ ẹrú lógbà tí ẹrú bá ti ń tọ́ àforíjì àmọ́ ẹrú ògbọ́dọ̀ máa wá mú níṣẹ́ ó máa wá àforíjì lẹ́nì ó máa fọlọ́run ṣe ẹ̀yẹ kò dá bẹ́ẹ̀ ẹjẹ́ á bẹ̀rù ọlọ́run ní ti pàápàá fattaqwallahi manaratul huda ẹ̀rí ìbẹ̀rù ọlọ́run yìí òun ni ó máa jẹ́ ìmọ̀nà òun ni ó máa jẹ́ ìmọ́lẹ̀ lérí ìlànà tẹ́nì kọ̀ọ̀kan bá ń gbà wọ́n ní wal iradu anha sabilu shaqa gbogbo ẹni tí ọlọ́run bá ti sọnù òun náà ni yóò máa ṣe kiri yóò máa bẹ lérí ọ̀nà àánú ìmọ̀nà tọ́lọ̀ fi wá mọ̀nà láfi wà ní mọ́sálásí lámọ̀kọ́ àsìkò tá a wà yìí àsìkò tá a máa gbọ́ wútúbà àsìkò tá a kírun fọlọ́wọ́n bá ní ọlọ́run fi wá mọ̀nà ní ọlọ́run mọ́ gbọ́dọ̀ sọ wánu láéláé ọlá hayyu àti qayyum ọlọ́run gbogbo wọn tó ti sọnù ọlọ́run mọ́sá wọlé àsìkò tá a wà yìí ọlọ́run bá dáhùn padà sínú Islam ọlá hayyu àti qayyum ayyuhal muslimun gbogbo ẹ̀mọ̀ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin khalaqallahu la khalaqa li ibadihi kí ni tí ọlọ́run dá wa sáyé fún
ọlọ́run dá mi, ọlọ́run dá ẹnì kọ̀ọ̀kan wa. Kí ni ìdí tí ọlọ́run fi dá wa? Kí ló dá wa sáyé fún? Ọlọ́run dá wa ká lè wá jọ́sìn ni, kìí ṣe ká lè wá ṣiṣẹ́. Ọlọ́run dá wa ká wá owó, ọlọ́run dá wa ká wá ayé. Ọlọ́run dá wa lé ìbádìhì nítorí ìjọsìn Ọlọ́run fi dá wa. Nítorí jọ́ kìíní àná tó fẹ́ dá wa, àwọn màlẹ́kà ń sọ fọ́lọ́run pé àwọn ọ̀tá ló tó fẹ́ dá sí ilẹ̀, àwọn tó fẹ́ dá sí ilẹ̀ wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n máa balẹ̀ jẹ́ ni. Ọlọ́run wá ń sọ fún un pé ohun tèmi mọ̀ ẹ̀yin ẹ̀ mọ̀, ohun tèmi Ọlọ́run bá mọ̀ ẹ̀yin ẹ̀ mọ̀. Ọmọ mi sọ fún mi pé tó bá di ijọ́ àràfá, tó bá di inú àwẹ̀, lọ́lọ́run máa pe àwọn màlẹ́kà pé àwọn tẹ́ni kí máa dá sẹ́wọ̀n ní àwọn ló ń jọ́sìn fèmí Ọlọ́run yìí, àwọn ló ṣe ìbádà yìí, àwọn ló ṣe tàwáfù yìí, àwọn ló ṣe umura yìí, àwọn ló ṣe sàárà yìí, àwọn ló kírun yìí. Ọlọ́run máa fi wá yàn gan níwájú àwọn màlẹ́kà. Ó dá ohun tọ́lọ́run dá wa fún náà tá ń pè ní ìbádà náà, ǹjẹ́ à ń jọ́sìn fọ́lọ́run bá náà? Ọlọ́run dá wa ká lè jọ́sìn, tí àwa là ń sin Ọlọ́run bá lásìkò tá a wà yìí, àbí Ọlọ́run bá ní sìn wá? Ẹ jẹ́ àbí ra wa léèrè. Ẹ̀rí wa huwa subhanahu mímọ́ fún Ọlọ́run ọba náà, ghaniyun ọba ọlọ́rọ̀ ni, kò sí Ọlọ́run nídìí wa, àwa la nídìí Ọlọ́run. Kò sí ohun tọ́lọ́run fẹ́ ṣe tó fẹ́ nídìí ẹnì kọ̀ọ̀kan ti wa. Ọlọ́run ti ń ṣe nǹkan kó tó dá wa, àyèmọ̀yà àrà tọ́lọ́run ti ń dá kó tó dá wa ẹ̀dá lérí ilẹ̀. Tó kò wá sí ohun tọ́lọ́run fẹ́ máa ṣe ní ìgbà tó dá wa tán tí ó nídìí ẹnì kọ̀ọ̀kan wa. Dídá tiwa kò wúlò fún Ọlọ́run, ibi ọ̀kan ṣo tó gbé wúlò fún Ọlọ́run, òun náà ní ká jọ́sìn fún. Àmọ́ àwa ẹ̀dá ènìyàn á máa nílò Ọlọ́run, Ọlọ́run náà lá máa pè ní ó máa ràn wá lọ́wọ́ ní gbogbo ìgbà. Kò sẹ́nìkan tó lè ràn wá lọ́wọ́, gbogbo ìrànlọ́wọ́ ẹ̀dá kan yóò máa ti ìrànlọ́wọ́ Ọlọ́run bá wá ni. Ẹ̀rí tó bá dà bẹ́ẹ̀, gbogbo bùkátà tí a bá ní á fi sáyà bùkátà ti Ọlọ́run ni. Ọlọ́run wá sọ fún wa nínú Qur'an, àkọ́kọ́ ohun tí Ọlọ́run pa Ànábì wa Muhammad láṣẹ inú al-Qur'an òun náà ni kíni, àti gbogbo àwọn ẹ̀dá Ádámà. Ọlọ́run ní yá ayyuhan nasu, gbogbo ẹ̀yin ẹ̀dá yìí ni àwọn pè yín. Yá ayyuhan, ohun tá ń pè ní an-nasu òun náà ni èèyàn. Ó lè jẹ́ kiriyó, ó lè jẹ́ olóòṣà, ó lè jẹ́ ẹni tí ń lọ ṣọ́ọ̀ṣì, ó lè jẹ́ ẹni tí ò lọ bìkan, ó lè jẹ́ ẹni tí ń kírun, ó lè jẹ́ ẹni tí ò kírun. Ohun tá ń pè ní èèyàn tí Faransé pè ní l'homme grand âge. Ọlọ́run ló ń pè wá, a'ibudu rabbakum, ẹ jọ́sìn fún Ọlọ́run ọba yín. Ẹ jọ́sìn fún ta ni? Ọlọ́run ọba yín, allazi khalaqakum, èyí tó ṣe pé òun ló dá yín. Nǹkan àkọ́kọ́ tọ́lọ́run pa àwọn ẹ̀dá ènìyàn láṣẹ òun ni ẹ. Walladhina min qablikum, ẹ̀rí kìí ṣe ìlà kọ́kọ́, àwọn ẹ̀dá kan ti wá lérí ilẹ̀ tọ́lọ́run ti pa wọ́n láṣẹ pé kí wọ́n jọ́sìn, wọ́n ti jọ́sìn, Ọlọ́run ti pa wọ́n rẹ́, Ọlọ́run ti tún pa àwọn nìkan rẹ́, Ọlọ́run ti pa àwọn nìkan rẹ́ títí fi ákàn ẹnìkọ̀ọ̀kan tiwa náà. Ọlọ́run ó padà pa àwa náà rẹ́. Ẹ̀rí tọ́lọ́run bá pa àwa rẹ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀rí tọ́lọ́run bá tún padà pa àwa náà rẹ́, kí ló fẹ́ wá ṣẹlẹ̀ lẹ́yìn wá gbà náà? Àná àti ìmọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ìjẹ́ àwọn ẹ̀mí kan ó tún máa bẹ lókùn ìgbà tọ́lọ́run bá pa àwa rẹ́ tán, ẹlòmíì ó máa rò pé ǹjẹ́ ayé ó sì parẹ́ lóòótọ́, yóò padà parẹ́. Nítorí àwọn ká tó dáyé àwọn ànábì kan ti lògbà, kánàbí Muhammad tó wá, àwọn Nuha ti lògbà, àwọn Musa ti lògbà, àwọn Isa ti lògbà. Ọlọ́run pa àwọn ẹnìkan rẹ́, Ọlọ́run fi òkúta ó fi pa àwọn ẹnìkan rẹ́, Ọlọ́run fi omi ó fi pa àwọn ẹnìkan rẹ́ gbà tí wọ́n bínú tán. Àwọn ìjọ kan ìgbà tó jẹ́ ká ní pé ọkùnrin àtọkùnrin ní ó mọ̀ súnmọ́ ara wọn, obìnrin àtobìnrin ní ó mọ̀ súnmọ́ ara wọn. Ànábì wọn pa Ọlọ́run bá láṣẹ ní pé Ọlọ́run ò kí ni wọ́n ń ṣe, àbí pa ogun wọn rẹ́, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ lẹ́kan náà. Ṣùgbọ́n ìjọ àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbàtí a ṣe títí Ọlọ́run wa ń bi ma Ànábì ń gbé kí lòun fẹ́ lé àwọn ìjọ kí ṣe fún wọn. Ànábì wa ń sọ pé wọ́n mọ̀ ní tó bá ṣe ká ní pé wọ́n mọ̀ ní ohun tó ń ṣe wọn ò ní ṣe, Ọlọ́run bá yáàfì wọn. Láfi kò lórí ilẹ̀ dìsín, láfi ń dẹ́ṣẹ̀, láfi ń balẹ̀ jẹ́, láfi ń ṣe jàmbá lérí ilẹ̀ Ọlọ́run. Ohun tó ń dá wa sáyé fún àtúpadà sí nǹkan náà mọ́. Mélòó nínú wa lẹ́yìn ní jọ́sìn, wọ́n ní ká kírun. Ànábì wa pa wá láṣẹ ń pé ẹ kírun gẹ́gẹ́ bí èmi Ànábì ṣe kí. Báwo ni Ànábì ṣe kírun ta mà? Ó ní ta wá fẹ́ kírun, a gbọ́dọ̀ máa rò nǹkan níwájú Ọlọ́run àtèèyàn. Ta ló fẹ́ kírun bí nísìnyí tí ò ní rò pé tí n bá kóńbi kí ni mo fẹ́ jẹ? Mo bá kóńbi iṣẹ́ tí ń dúró lèmi, báwo ni ṣe lọ gbé iṣẹ́ náà jò?
tí n bá kírun bù ṣe báwo ni ṣe lọ wá nǹkan tí mo fẹ́ jẹ kò wá sí tàbí ṣùgbọ́n a máa wá ro nǹkan ṣùgbọ́n ohun tí ó máa wá gbé nígbà tá a bá ro nǹkan tí ìmánì náà kó bá kù díẹ̀ káàtó òun náà là ń sọ̀rọ̀ ẹ̀ fún wa lẹ́ni òun náà ni qiyamul layl ìmọ̀ jílòrù máa yan náfìlà ìmọ̀ jílòrù máa ṣàdúà òun náà ni qiyamul layl wa min fadlillahi ala ibadihi inú èyí tó fi ní ọlá jù nínú ohun tó tún jẹ́ ohun tí máa mú Ọlọ́run bá dùn tó tún jẹ́ ọlá fún Ọlọ́run lẹ́yìn àwọn ìrun ọ̀rọ̀ èèyàn tá ti mọ̀ ń pé àsùbá ọ̀rọ̀ èèyàn ni àyílà alásàì mọ́gírìbì ṣáì ọ̀rọ̀ èèyàn ni àwọn èwo ni Ọlọ́run tó máa ń dunú sí jù òun náà ni afdalu salat wa ahabuha ba'da al-farida èyí tó Ọlọ́run tó máa ń dunú sí jù òun náà ni salatul layl ìrun tá a bá ń jí lóru tí a bá ń yan náfìlà Ọlọ́run nífẹ̀ẹ́ sí pípọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ahabbu salati illa Allah ó ní ìrun as-salati èyí tọ́lọ́wọ́ tó fi ní ìfẹ́ sí jù òun náà ni salatul layl kájí lóru ká yan náfìlà kìí ṣe fọ́ọ̀sẹ̀ kìí ṣe ìrun ọ̀rọ̀ èèyàn ṣùgbọ́n wọ́n ní ká ṣe ojú kòkòrò ẹ̀ gbogbo ẹni tó bá ṣe ojú kòkòrò ẹ̀ tó bá ń ṣe yóò rí ayé ń bí yóò sì rí gbogbo kìyàmà ẹ̀rí wọ́n ní wàdáwò hábi ikhlasi nínú al-a'mali taqwa ohun tí máa ń múyàn nínú àwọn iṣẹ́ tí máa ń múyàn tí a máa ń bẹ̀rù Ọlọ́run lópin ìgbà tí a bá ń ṣe ó máa ń bẹ̀rù Ọlọ́run pé èyí tí mo ń ṣe yìí mo gbọ́dọ̀ máa bẹ̀rù Ọlọ́run gbogbo èyí tí bá ń jí lóru yan náfìlà kò síṣẹ́ tí bá máa ń ṣe láyé yìí yóò máa bẹ̀rù Ọlọ́run pé ǹjẹ́ iṣẹ́ tí mo ń ṣe ǹjẹ́ Ọlọ́run yọ́nú sí ǹjẹ́ iṣẹ́ tí mo ń ṣe ǹjẹ́ kò ní jẹ́ ìbáwí fún mi níwájú Ọlọ́run ǹjẹ́ ohun tí mo dáwọ́lé ǹjẹ́ Ọlọ́run yọ́nú sí kò sí tàbí ṣùgbọ́n gbogbo ẹni tí bá ti ń jí lóru tí bá ti yan náfìlà bẹ́ẹ̀ lọ́rọ̀ ó ṣe máa rí Ọlọ́run wá sọ fún wa pé innal muttaqina fi jannatin wa uyun ẹ̀rí àwọn tí al-muttaqina fi jannatin àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ẹni àlìjánà wọn wa uyunin yóò máa bẹ ní abẹ́ àwọn akérèmọdò ẹ̀wẹ́ tí ń ṣàn wa uyunin ojú wọn yóò máa tutù akhidhina ma atahum rabbuhum innahum kanu qabla zalika muhsinin ẹ̀rí Ọlọ́run gbogbo ohun tá à ń sọ yìí tá à ń pè ní àlìjánà àwọn akérèmọdò ẹ̀wẹ́ yìí tí Ọlọ́run pèsè fáwọn tí ń ṣe dáadáa àwọn tààlà Ọlọ́run fẹ́ fún àwọn tó ṣe ká ní ayé míì ni wọ́n ti ṣiṣẹ́ ìkalẹ̀ wọ́n ti ṣe kalẹ̀ láyé bí atahumullah Ọlọ́run ó máa pèsè ẹ̀ fún wọn kánú qabla zalika muhsinina inú àwọn tí ń ṣe dáadáa láyé bí kánú qalilan minal layli ma yahja'un àwọn tàbí tí ń ṣe dáadáa náà tó máa ṣe dáadáa wọn títí díẹ̀ nínú òru ló mọ́ fi ń sùn díẹ̀ nínú òru táǹpẹ̀ ní òru díẹ̀ báyìí ló mọ́ fi ń sùn gbogbo yìí tó kú kí ló fẹ́ ṣe wọ́n máa ṣe qiyamul layl wọ́n máa ṣàdúà wọ́n máa ṣe istighfar wọ́n máa ṣe tilawatul Qur'an ó dáa wọ́n ní ìwọ̀n táǹpẹ̀ ní qiyamul layl wa hiya mukaffiratun lisayyi'at gbogbo ẹ̀ṣẹ̀ tí yàn bá mọ̀ tí yàn bá ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tí yàn bá mọ̀ tí yàn bá dá pé eléyìí ẹ̀ṣẹ̀ ni mo ṣe gbogbo ẹni tí wọ́n ṣe qiyamul layl yóò máa parẹ́ mahitun li khataya gbogbo èyí tó bá tún mọ̀ náà tó bá tún ṣe qiyamul layl yóò tún máa ṣe kíni yóò tún máa parẹ́ qala al-Mu'adh afá Mu'adh ó ní Allah adulluka ala abwabil khair anábì ń bí ǹjẹ́ òun fẹ́ kí n júwe àwọn ọ̀nà kan fún ẹ tó ṣe ká ní pé àwọn ọ̀nà yìí àwọn ilẹ̀kùn yìí tó bá ṣí ilẹ̀kùn oríire ni ó ní bẹ́ẹ̀ ni anábì wá sọ fún pé as-sawmu junnatun àwọn ilẹ̀ níṣe ìdí táwọn ń gbà àwọn ìjọ mẹ́ta tí ń bẹ láàrin oṣù kọ̀ọ̀kan àwọn ìjọ báyìí àwọn ìjọ àràpá àwọn àwẹ̀ kéékèèké tí ń bẹ tó jẹ́ àwẹ̀ tí kìí ṣe àwẹ̀ ọ̀rọ̀ èèyàn tí a máa ń gbà Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá yọ̀ǹda fún tí bá ń gbà á Ọlọ́run ó ṣílẹ̀kùn oore fún un wà sọ́dọ̀kọ̀ sàárà ṣíṣe wọ́n ní sàárà ṣíṣe wà sọ́dọ̀kọ̀ tufi al-khati'a kama tufi al-ma'i an-nar wọ́n ní sàárà ṣíṣe ìmọ̀ ń pa àṣìṣe rẹ gẹ́gẹ́ bí omi ṣe máa ń pa iná wọ́n ní sàárà ṣíṣe ìmọ̀ ń pa àṣìṣe rẹ gẹ́gẹ́ bí abádáná kalẹ̀ amọ́fòmí pa sàárà ṣíṣe kìí jẹ́ sàárà ta ṣe pẹ̀lú kárí mi o wọ́n ní sàárà ṣíṣe ẹni tí máa ṣe sàárà gbogbo ohun tí ń jẹ́ ìṣẹ̀ tó dá
ọlọ́run máa pa rẹ gẹ́gẹ́ bí omi ṣe máa ń pa òru náà. Wa salatu rajul fi jawfi layl àti irun tí a dìde lóru tí a ṣe kíni tí a tún kí òun náà wà náà tí ó jẹ́ ilẹ̀kùn oríire láyé bí àti ní gbangba al-qiyama. Wa hiya sábàbù rahmatullahi wọ́n ní kí a máa jí lóru kí a máa yẹn náfìlà sábàbù kan ni ọ̀nà kan ni tí máa jẹ́ kí a ṣe kíni kí a rí ìkẹ́ látọ̀dọ̀ ọlọ́run. Rahimallahu rajulan qama min al-layli fa salla ìkẹ́ ọlọ́run kó wọn lọ bá arákùnrin kan tó ti ká ní pé ń jí lóru ń sì ń ṣe kíni ń ṣe yẹn náfìlà. Gbogbo kíni wọ́n fi sọ fún wọn pé qiyamul layli ohun tó ṣọ̀rọ̀ yẹn ni. Ẹ̀rí wa kana sallallahu alayhi wa sallam anabi wa Muhammad kíkì àtàlàkọ́ mọ̀lọ́ba yakumu min al-layli anabi máa ń jí lóru ìmọ̀ yẹn náfìlà ìmọ̀ wà ń dùn ó náà bẹ́ẹ̀ ní ìmọ̀ yẹn náfìlà náà ni kò ní lọlẹ̀ kò ní lọ kótó lọ rùkún yóò wà ń dùn ó náà bẹ́ẹ̀ títí gbogbo òkè ẹsẹ̀ báyìí yóò bẹ̀rẹ̀ sí wú gbogbo ẹsẹ̀ yóò bẹ̀rẹ̀ sí wú àwọn ìyàwó ẹ̀ wá ń bi èrè baálé wa àti gbọ́pọ́ ọlọ́run ti foríjì ẹ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá tẹ́lẹ̀ ọlọ́run ti foríjì ẹ èyí tó kù tó tó lónú gbèsè ọlọ́run ti foríjì ẹ kí ló tó wá yan náfìlà fún tí gbogbo ẹ̀ṣẹ̀ tó ń wú. Sallallahu alayhi wa sallam anabi wa fún wọlé sí ó ní tọ́ wọ́n ti garanti ayé àti àlìjẹ́nà fún mi ọ̀dọ̀ àgbà tó ń garanti ẹ̀ náà ẹni tó sì garanti ẹ̀ náà ǹjẹ́ kò yẹ kí n mọ dúpẹ́ fọlú ẹ̀. inú náfìlà tó ń yàn òun fi ń dúpẹ́ fún ọlọ́run máa ń pé ọlọ́run ti ṣe nǹkan báyìí ọlọ́run ti ṣe nǹkan báyìí fún òun ni. eléyìí àwa tá àti mọ̀ bí tí ayé wa ṣe rí àwa tá àti rojú tó àlìjẹ́nà bó ti fẹ́ rí kí ni tiwa náà tá a lè máa jí lóru ká máa yan náfìlà kí ni tiwa náà tá a lè máa gbìyànjú àti máa jí ní ìdá mẹ́ta òru ìdá méjì òru ká máa gbìyànjú ká máa yan náfìlà kódà wọ́n ní kódà kó jẹ́ rákà méjì náà la fẹ́ yàn ká gbìyànjú ká mú wá ká ṣe istighfar gbogbo ohun tá a bá tọrọ mbẹ ọlọ́run sì mú wọlé àṣẹ. ẹ̀rí wọ́n ní gbogbo ẹni tí wọ́n ń ṣe kí ni tí wọ́n ń jí lóru yan náfìlà fanṣara as-sadr ọkàn olú ẹ̀ yóò balẹ̀ ọlọ́run máa fún ní ìfọkànbalẹ̀ ọkàn wa rahatul bal gbogbo ohun tí ń jẹ́ nǹkan aburú kan ò ní ṣẹlẹ̀ sí tó bá tẹ̀ ṣẹlẹ̀ yóò mọ̀ pé bọ́ eléyìí àmúwá ọlọ́run ni yóò mọ̀ gba alẹ́ kan náà pé qalu inna lillahi wa inna ilayhi raji'un eléyìí ó wá látọ̀dọ̀ ọlọ́run yóò sì padà wà surur yóò sì máa rí ìdùnnú ọkàn kò ní rí ìbànújẹ́ látara ọmọ kò ní rí ìbànújẹ́ láti ibi iṣẹ́ kò ní rí gbogbo nǹkan tí ó mọ̀ bànújẹ́ tí òfin ní jọ́sìn fọlọ́run bá mọ́ gbogbo ẹni tí ọlọ́run bá ti fún ní ìyọ̀nà pé kó mọ jíròrò àti mọ yan náfìlà wọn ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣe rí. qala ibnu Hajar rahimahullah àfáà Hajar ọgbà wa fún wa ó ní fi salati layl sirrun fi tibi nafs wọ́n ní kéèyàn máa jí lóru yan náfìlà àṣírí kan ló jẹ́ fi tibi nafs tí máa fún ẹ̀mí ní ìfi ọkàn balẹ̀ wọ́n ní gbogbo ẹni tí bá ń jí lóru yan náfìlà wọ́n ní kò sí àṣàṣì tó lè ràn án lópin ìgbà tí òun náà bá ń jí lóru tí má sì yan náfìlà náà pẹ̀lú ọkàn ẹ̀yọ̀ kan àìmọye àfáà tí ò lè jí lóru yan náfìlà kì í ṣe mo jẹ́ àfáà nìkan náà ọlọ́run máa ń yọ̀ǹda ẹ̀fíyàn ni kì í ṣe mo jẹ́ àfáà mo jẹ́ ìmáàmù ni àti mo jí lóru yóò rọrùn fún eyín ọlọ́pàá àfáà mi lẹ́yìn ìgbà tá a bá ti gba Ramadan báyìí àwẹ̀ kan ò tún kàn án mọ́ ọlọ́run fi rọ ọlọ́run ẹ sì rẹ́ lómi lẹ́yìn àwẹ̀ Ramadan sí tu Shawwal yóò gbé tẹ̀lé lẹ́kan náà sèmẹ́ni tó bá tẹ̀lé àwẹ̀ lẹ́ndíjèdì yóò bẹ̀rẹ̀ lẹ́kan títí dì ní ẹlòmí yóò já ẹlòmí gbà tí Ramadan ti tán kò tún bá ọlọ́run láwẹ̀ kan mọ́ ọlọ́run àtọ ọlọ́run àjọ láwẹ̀ kan mọ́ Ramadan náà nìkan náà ló kù lóòótọ́ Ramadan náà nìkan náà ni ó dà kí ló fi hàn pé Ramadan tá ń gbà náà ọlọ́run gbà á wọlé tá a bá wá ní ìfọkànbalẹ̀ pé ọlọ́run gbà á wọlé àwọn àwẹ̀ lẹ́ndíjèdì àwọn àwẹ̀ ìdákọ̀kan ni ó máa jẹ́ kí àwẹ̀ Ramadan ta gbà kó wá dúró dáadáa kí òun ta bá ń tọrọ kó lè bá jẹ́ ṣíṣe ẹ̀rí ọlọ́run bá bá lè kí ọlá ń sọ fún wa pé náà Al-Qur'an ó ní tatajaffa junubuhum an madaji yad'una rabbahum wọn náà wọn ni ọlọ́run wọn máa ń fi ibùsùn wọn lẹ̀ gbogbo ibùsùn wọn ìrọ̀rí wọn wọn máa ń fi lẹ̀ tó máa fi lẹ̀ kí ni wọ́n wá ṣe ẹni tí ò bá sùn kí ló fẹ́ ṣe àwọn ẹni ọlọ́run ẹ ti bá tẹ̀síbá lọ́wọ́ ẹ̀ yóò ti jí lóru àsìkò díẹ̀ ni yóò fi sùn tó bá jí lẹ́kan náà báyìí báwo ni ó ṣe rí ayé náà lò tó ti rí ìgbàlẹ̀ kí á mọ̀ lò yóò máa jí lóru yóò máa yan náfìlà yóò máa tọrọ àánú yóò máa tọrọ fáwọn ọmọ ẹ̀ yóò máa tọrọ fórí ara tiẹ̀ náà wọ́n ní àwọn èèyàn bẹ́ẹ̀ wa mimma razaqnahum yunfikun ọlọ́run ti tọ́jú ẹ̀ kalẹ̀ fún wọn o gbogbo ohun tí ń jẹ́ àánú látọ̀dọ̀ ọlọ́run ti tọ́jú ẹ̀ kalẹ̀ fún wọn fala ta'lamu nafsun ma ukhfiya lahum min qurrati a'yun jaza'an bima kanu ya'malun ẹ̀rí ohun tí máa ń fún yàn ní ìfọkànbalẹ̀ ọkàn
lóòótọ́ tí yẹn bá ní owó ọkàn yẹn máa ń balẹ̀ tí ìbá ṣe owó jàmbá lóní ó ní owó tó má ọkàn tiẹ̀ náà ó balẹ̀ ẹni tó bá kọ́lé tó bá wọlé ẹ̀ ọkàn ẹ̀ yóò balẹ̀ ẹni tó bá níyàwó dáadáa tó bá wọlé ẹ̀ ọkàn ẹ̀ yóò balẹ̀ ẹlòmíì tó bá kígbe níta títí tó bá délé yóò tó wá kígbe lé kò sí ìfọkànbalẹ̀ fún un yàwó máa kígbe àwọn ọmọ máa kígbe yóò máa ní kí ni mò ń kọ inú kí ni mò á kó sí ṣùgbọ́n ẹlòmíì tó bá kígbe níta títí tó bá wálé yóò gbàgbé gbogbo sùsì tí ń bẹ níta yóò gbàgbé gbogbo ẹ̀ inú lè tutù fún un nìyẹn irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ tẹ́ bá rí wọn ẹ máa rí pé kúrò látara ojú wọn yóò máa tutù ẹ máa rí àmì ọlá ẹ máa rí lára wọn ẹ máa bí pé kí ní jẹ yóò ràn ohun jẹ kankan báwo ni ọlá náà ti wá ní báyìí yóò ní ọlá ọlọ́run náà ni ọkàn ẹ balẹ̀ ní ojú ẹ yóò máa tutù bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ àwọn ẹni ọlọ́run ṣe máa rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní ìgbà tó wọ Madina lẹ́kan náà àkọ́kọ́ ohun tó sọ fún tẹ́bẹ̀ sí pépé ẹ̀rọ yẹn sí ó ní yá ayuwa nasu gbogbo ẹ̀yin èèyàn afsu salam ẹbẹ̀ sí sálámà síra yín lọ́kùnrin àti lóbìnrin ẹbẹ̀ sí sálámà síra yín kí ní fàjà láyìn ra yín tí kò bá kí ẹ ìwọ kí tó bá ṣe bí ẹni tí ò rí ẹ ìwọ pé kó sálámà sí afsu salam tẹ́bá jókòó tó bá ṣe bí ẹni tí ò rí ẹ ìwọ pé kó sálámà sí tó bá rí ẹ tó bá yọjú kó wọn ní kò pé kò sálámà gbogbo àsìkò tí wọ́n ń pè tí wọ́n sálámà sí ni wọ́n máa kọ́ ládàkalẹ̀ fún ọ wá tí mu tọ̀hám gbogbo ẹni tí ò ní oúnjẹ àwọn miskin ẹjẹ́ àmọ́ fún wọn lóúnjẹ wàláhì àwa ta ní tà fún yàn ọlọ́run ó bi wá o gbogbo àwa ta ní ta mọ̀ ń pé a ní lóòótọ́ ta ní tí bùkátà náà ń bẹ lọ́dọ̀ wa ta lè fọ́ọ̀mù làkejì wa jẹ tá a bá ṣe wàláhì ọlọ́run ó bi wá gbogbo àwa tí ọkàn wa balẹ̀ ta mọ̀ ń pé tọ̀sán jíjẹ tàárọ̀ ta alẹ́ kò ṣòro tá a lè fọ́ọ̀mù làkejì wàláhì ọlọ́run ó bi wá Ànábì wa àti ìmú tọ̀hám ẹ fẹ́wọ̀n yẹn ló ń jẹ ọ̀rọ̀ yẹn kọ́ lówó ẹsẹ̀ ń jẹ lọ fẹ́wọ̀n yẹn káwọn yẹn jẹun oúnjẹ jíjẹ ẹsẹ̀ lọ fẹ́wọ̀n yẹn fi ṣe sára fẹ́wọ̀n yẹn ẹ jẹ́ káwọn yẹn jẹ inú ogun tì í náà nítorí ìjọ tẹ bá kú ó bá jẹ́ lèǹdí lọ́mọ gbogbo lèǹdí tó máa rántí pé ah lágbájá ò sí láyé mọ́ tó bá ṣe ká ní pé ń bẹ̀lẹ́ aago báyìí nísìn yóò ti gbóúnjẹ wá fún wa ẹ jẹ́ táwa náà bá kú ẹ jẹ́ kó mọ sọ bẹ́ẹ̀ sí àwa náà lára àmọ́ àní lọ́wọ́ àyọ jáde fúnra wa nìkan náà lánàá àfi mọ́mọ́lá kejì èyàn sunkún lẹ́gbẹ̀ẹ́ wa àfi rẹ̀ lẹ́kún ebi ń pa èyàn lẹ́gbẹ̀ẹ́ wa ààrùn oúnjẹ fún kó jẹ ara ní èyàn lẹ́gbẹ̀ẹ́ wa ààrẹ lẹ́kún jama ọ̀rọ̀ mi kọ́ ọ̀rọ̀ ọlọ́run ni o ọlọ́run lóhun bí ẹnì kọ̀ọ̀kan wa wasilul arham gbogbo àtàmọ́njá òkun ẹbí gbogbo ẹbí ẹ̀ ló múlá jẹ tán gbogbo ìyá àgbà tí ń bẹ lé àjẹ́ ní gbogbo wọn ó torí ẹ̀ ò dé kó ń lo ìbò ó torí ẹ̀ ò kó ní kú tọnu ò lọlé mọ́ tó bá délé wọn pa ẹ́ tó bá fẹ́ pa ẹ́ níbi tó wà náà ṣé wọn ní pa ẹ́ ni kò síbi tí wọn ò bá ṣẹ́ dé kò síbi tí wọn ò gbélé pààyàn ọlọ́run fún wọn lágbára bẹ́ẹ̀ ọlọ́run fún wọn ní agbára ń pé ẹ ṣe ìdùnnú fi kún fẹ́yà kún ní mi ọlọ́run bá sí àmọ́ àwa torí ẹ̀ nísìn lágbájá kò dánú ẹbí ìní dénú ẹbí mọ́ tán bá tọrọ owó ẹbí dídá ìní gbówó mi sọ́wọ́ lágbájá kí wọ́n bá fi ṣe nǹkan kí là ń sá fún ikú Al-Qur'an ní sọ wọn pé kul innal mauta alladhi tafirruna minhu ikú tá ń sá fún yìí òun náà ló ń jẹ tá ń jẹ òun náà ló mi tá mú ikú tá ń sá fún òun náà ni kẹ̀kẹ́ tá ń tù òun ni mọ́tò tá ń wà òun lóorun tá ń sùn ṣé àjẹ́ náà ló fi apá ẹ Al-Qur'an ti sọ pé kul innal mauta pé ikú sẹ́ẹ̀ ìbẹ̀lẹ̀gbẹ̀ wa tí ń bá wa rí tàjọ́ ń lọ tàjọ́ ń bọ̀ ká má sá fún ikú wọ́n ní sílùú arham ẹjá sokùn ẹbí pọ̀ gbogbo ẹni tí máa sokùn ẹbí asàsí kan ò lè ràn gbogbo ẹni tí máa ń ṣe tẹ̀bí pé ń ṣe tẹ̀bí lóòótọ́ kò sí asàsí tó fẹ́ ràn gbogbo ẹni tí máa ń dáwọ́ ẹbí wọn ò gbọdọ̀ sọ̀rọ̀ ẹbí dé ó gbọdọ̀ gbìyànjú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní aburú kan ò ní kan ẹbí gan ò ní jẹ́ ká aburú kan ó kan iṣẹ́ òní ànábì tó kọ́ wa ó ní wasallu bil-layli wan-nas wan-niyam wọ́n ní àtìmọ̀ dílòrò àtìmọ̀ yanáfílà ọ̀hún náà tún bẹ̀ẹ́nù nǹkan kan tó ṣe ká ní pé tadkhulu l-jannata bis-salam gbogbo ẹni tó bá ṣe léyìí yóò wà l-janna pẹ̀lú ìrọ̀rùn wọ́n ní tadkhulu l-jannata bis-salam gbogbo ohun tá kakalẹ̀ yìí máa gbàwẹ̀ máa ṣe sàárà máa ṣe ń jẹ fáwọn èèyàn
gbogbo ohun tó bá ti lè ṣe ní ìjọsìn máa ń gbìyànjú kó máa ṣe wá sókun ẹbí pọ̀ gbogbo eléyìí oníta bá ti ń ṣe idkhuluha bisalam ọlọ́run ka èmi àtẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run ka akọ́ ìntí ó wà lìjọ́ náà ọlá hayyu àti qayyum ọlọ́run afáwa anábì wa muhammad sallallahu alaihi wasallam ìgbà tí màláíkà Jibril jọ sí ẹ̀rù ń bà jònìjònì débà ìwọ́n sọ fún ìyàwó Àdíjà pé daṣọ bòmí ọlọ́run wa sọ ayà kalẹ̀ pé yá ayyuhal muzammil ìwọ tó ń daṣọ borí qumil layla illa qalila dìde ọlọ́run pa aláṣẹ ni pé qum layla illa qalila dìde láàyè orúkọ bẹ̀ ní ṣe kíni laylan illa qalilan kódà bó ṣe díẹ̀ nínú òru dìde nú ẹ̀ nisfahu awil qus minhu qalilan àbí ìdajì òru àbí kó dí díẹ̀ nú ẹ̀ àbí kó lé díẹ̀ nú ẹ̀ wọ́n náà dìde lóru kó máa ṣe kíni kó máa yan náfìlà aw zid alayhi warattilil qur'ana tartila tó bá dìde lóru náà kí ló fẹ́ máa wá ṣe kódà tó bá máa lu qur'an tó bá jẹ́ fatiha náà ló bá máa wọ́n ní ká gbìyànjú ká máa ṣe kíni ká máa kà pẹ̀lú ìfi ọkàn balẹ̀ ká máa kà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí tartib warattilil qur'ana tartila ká máa kà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́run fẹ́ nìkọ̀ọ̀kan wá ṣe o àti máa jí lóru máa yan náfìlà wàláhì kò rọrùn àti máa jí lóru máa ṣàdúà wàláhì kò rọrùn àní àgbẹ̀ pọ̀tàbí sí aago méjì náà bá dún àwọn náà ládìde látúpa mọ́kìn sùn díẹ̀ as-salatu khairu minan nawmi la fẹ́ gbọ́ lẹ́kan náà ọlọ́wọ̀ rán gbogbo yẹn ní kó máa jí lóru máa yan náfìlà ọlọ́wọ̀ rán gbogbo yẹn ní pé kó máa gbàwẹ̀ lè ní ṣe ìdí ṣùgbọ́n wọn bá yí tọ́lọ́wọ̀n náà wọ̀n náà gbìyànjú kó ṣe kó dáa tọ́lọ́wọ̀n bá sì wá rẹ́ ní kankan má ń jẹ́ kí iṣẹ́ olóore kó wọ́n gbogbo iṣẹ́ ẹ̀ kó wá mọ́sáàsì kó gbá mọ́sáàsì ni kó rọmi sí àgé ni kó máa ṣe àwọn kan ké pẹ́pẹ́pẹ́ tí ń bẹ mọ́sáàsì ìwọ náà gbìyànjú tí kódà kó máa lọ lójó tó kó máa lọ́ṣẹ́ àbẹ̀wò wọn láàrẹ̀ ń bẹnu sadaqatu jariyah àti ó máa ṣàn nígbà tí èèyàn bá sí mọ́ àmọ́ ají lójúmọ́ kan àwọn abẹ́ títí látàwọn títí ilẹ̀ṣú àdúpẹ́ fọ́lọ́hun ọlọ́run fàárẹ̀ ṣe wá láàrin ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì oṣù kan nǹkan ò ṣe wá oṣù mẹ́fà nǹkan ò ṣe wá láàrin ọdún kan àdúgbòlẹ̀ ààrẹ ǹjẹ́ ọ̀rọ̀ àwòtó ọpẹ́ ǹjẹ́ tẹ́nìkan ọ̀bá tẹ̀ sọ fún wọn náà ǹjẹ́ ìwọ náà tẹ̀lé ó lè mú ijó ọpẹ́ kó máa jó pé ọlọ́run ó tẹ̀ ṣe oore fún mi arákùnrin kan ni ó lọ ra àtùpà ohun tá ń pè ní lẹ́ńtà ó lọ ra lọ́sàn gangan àtùpà gbogbo aláti mọ̀ pé òru la mọ́ ń tàn ọ̀sán gangan ló ra nǹkan ẹ̀ ló tàn ló ràn náà ń tà náà ló ràn sókè ló wá gbé sínú tírè kan ló gbé sérí ní wọ́n lọ lọ́sàn gangan àwọn àlùwà mi gbé lágbájá tí kò sí nǹkan tí àwọn ìdílé ẹ̀ sì ti mọ̀ ó ní kò sí nǹkan kan orí tọ́lọ́ ń ṣe fún mi ni mò ń dúpẹ́ ẹ̀ ọ̀nà tó ń gbà dúpẹ́ ti ẹ̀ nìyẹn ọ̀nà tó ń gbà fi dúpẹ́ ti ẹ̀ òun nìyẹn ẹ jẹ́ kẹ́ni kankan ti wá náà ká mọ́ ọ̀nà tá a máa gbà fi dúpẹ́ fọlọ́hun wàláhì gbogbo ẹ̀dá tó bá wà tó bá jí tí ò bá dúpẹ́ fọlọ́hun wàláhì yóò jí àlá yóò jí ẹ ní gbangba kìyàmà gbogbo ẹ̀dá tó bá wà lẹ́yìn ìgbà tí ń kírun kò dúpẹ́ fọlọ́hun pé ọlọ́run ò ṣe ó fàárẹ̀ kàn mí wàláhì yóò jí à ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run fọ̀nà mọ̀ wá eléyìí náà ni ọ̀rọ̀ díẹ̀ nípa àtìmọ̀dílòrò àtìmọ̀yàn náfìlà pẹ̀lú ògo ọlọ́run tó bá di ọjọ́ mẹ́jọ tí ń bọ̀ á mọ̀ bára wa sọ èyí tó kù ọlọ́run mọ̀ pa wá kó tó di ọjọ́ náà jímọ̀ wa tènítà kí má ṣe ní àkímọ́fẹ́ nìkọ̀ọ̀kan wa àdúrà nìkọ̀ọ̀kan wa ọlọ́run jẹ́ ó gbà èyí tó ti gbà ọlọ́run mọ́ sọ́kò bànújẹ́ sínú ẹ̀ fún wa ọlá hayyu àti qayyum ọlọ́run gbogbo wọn tí wọ́n mẹ́nu nira lọ́wọ́lọ́wọ́ ọlọ́run bá sábà tú wọn lẹ̀ gbogbo wọn tó mẹ́nu nira lọ́wọ́lọ́wọ́ ọlọ́run bá tú wọn lẹ̀ gbogbo wọn tó mẹ́nu ìṣòro lọ́wọ́lọ́wọ́ ọlọ́run bá tú wọn lẹ̀ àwọn tá a sínú ìṣòro ọlọ́mọdé àmọ́ ọlọ́mọdé àmọ́ ó kéré nínú ìṣòro ọlọ́mọ fi dánwà wò ó tóbi inú ẹ̀ ọlọ́mọ fi dánwà wò àkóbá àdábá ẹjọ́ ẹlẹ́jọ́ ọlọ́mọ fi dán ẹnìkọ̀ọ̀kan wa wò ọlá hayyu àti qayyum ọlọ́run gbogbo ẹ̀dùn ọkàn ẹnìkọ̀ọ̀kan wa tó ṣe ká ní pé àlè bẹ́yàn sọ àyàfi ọlọ́run wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bizati sudur ọlọ́run ọba létí ìgbárò yé ni gbogbo ẹ̀dùn ọkàn ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́run bá mú wọlé àṣẹ inú ẹnìkọ̀ọ̀kan wa ó dùn ọlọ́run ní bà wá nú jẹ́ wala hayyu àti qayyum ọlọ́run qumu ila salatikum yarhamni wa yarhamkumullah. Remercions Allah subhanahu wa ta'ala qui nous a permis de faire la prière de dimanche d'aujourd'hui.
et qu'il nous fasse vivre la prière du jour de la semaine prochaine, Inch'Allah. D'après le sermon de la prière d'aujourd'hui, il a été dit qu'il est bien et il est conseillé, et Dieu aime ça, que le musulman essaie de sa nuit de donner une partie juste pour l'adoration à son Seigneur, pour pouvoir demander quelque chose. Et dans un hadith du prophète Mohammed sallallahu alayhi wa sallam, il a été dit de diviser sa nuit en 3. La première partie de la nuit pour manger, la deuxième partie pour l'utiliser avec sa femme, la troisième partie c'est pour la participer, c'est pour utiliser cette partie-là pour prier et adorer son Seigneur. Donc que Dieu nous permette de pouvoir faire cela et qu'il nous facilite cette tâche-là, parce que ce n'est pas aussi facile et ce n'est pas donné à tout le monde de pouvoir se réveiller dans la nuit pour pouvoir prier. Donc qu'Allah facilite, Inch'Allah. Salam alaikum.